mo debi mo tun de emi omo Yoruba tata. Mo tun mu ìtàn mìíràn wá fún yín lónìí. Ìtàn tó dá lórí ìjàpá, òkéré àti asín láti inú ìwé àkójọpọ̀ àlọ́ ìjàpá láti ọwọ́ Adébóyè Babalọla. Àmọ́ kí n tó lọ sí ní ìtàn náà, ẹ dákun, ẹ jẹ́ kí n bí yín. Èwo gan-an ni ìjàpá, ìyẹn alábàhùn tó ṣe fún àwọn bàbá wa tó jẹ́ wípé òun gan-an ni lájorí gbogbo ìtàn wọn ní ayé àtijọ́. Ó dáa, ẹ bá mi ká lọ. Àlọ́ o, àlọ́. Àlọ́ mi dáfirí gbagbó. Ó dá lérí ìjàpá tó la Asín àti òkéré ní ìjà ní ìlà-akọ. Ní ìgbà láéláé, ọ̀rẹ́kọ̀rí kò sùn ní ìjàpá àti òkéré. Ohun tó mú kí ọ̀rọ̀ wọn wọ̀ báyìí ni pé òkéré jẹ́ alákínkanjú ènìyàn. Ó lè ṣiṣẹ́ púpọ̀, ó sì láwọ́. Ìjàpá rèé, àjẹfẹ́sanra ni. Ìjẹ ọ̀fẹ́ yìí ló mú un lọ sí ilé òkéré gúlegúle, tí ó sì ń rí oúnjẹ àjẹyó àti àjẹṣẹ́kù níbẹ̀. Òwò kan náà ni òkéré àti ìjàpá ń ṣe. Àwo ni wọ́n ń tà. Ibì kan náà ni wọ́n ń pàtẹ sí lọ́jà. Kì í ṣe àwọn ọ̀rẹ́ méjì yìí nìkan ló ń ta àwo ní ọjà náà. Èrò pọ̀, Asín náà wà nínú oníṣòwò àwo. Ìsọ̀ Asín àti òkéré ló fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tí ìjàpá takété díẹ̀ sí tiwọn, ṣùgbọ́n ìsọ̀ aláwo náà ni gbogbo wọn wà. Ní ọjọ́ ọjà kan báyìí, òkéré pẹ́ púpọ̀ kí ó tó dé ọjà. Ìjàpá ló ń dúró dè nítorí kò lè rìn púpọ̀. Asín ti ru àwo tirẹ̀ dé ọjà. Àwọn oníbàárà rẹ̀ sì ti bẹ̀rẹ̀ sí bá ra ọjà wìtì wìtì kí òkéré kí ó tó dé. Nígbà tí òkéré pàtẹ àwo rẹ̀, eṣinṣin ní yọwọ́ imí ni. Kò rí eku, kò rí ẹyẹ bọ́hun ra àwo. Asín ni gbogbo èrò ń wọ́tọ̀. Inú bẹ̀rẹ̀ sí bí òkéré. Ó ń dagbálugbá, ó ń dàwo làwo. Ó ní kàn ń kùn, ó ní kàn ń sọ. Ó ń kọrin òwe. Ó ń sọ̀kò ọ̀rọ̀ sí Asín. Asín kò mí, kò gbin, kò dún pọ́nbọ́. Nígbà tó yá, ọmọ Asín kan tó gbé wá sọ́jà. Ọmọdé yìí ti bẹ̀rẹ̀ sí rá. Asín sì sọ kalẹ̀ nígbà tó ń tajà fún àwọn oníbàárà rẹ̀. Ọmọ yìí ń rá kiri, ó ń ṣeré. Nígbà tí òkéré pàtẹ àwo rẹ̀ kalẹ̀, ọmọ yìí rá lọ síbẹ̀. Ó sì fọwọ́ kan ọ̀kan nínú àwọn àwo òkéré. Ará ti kan aláwo yìí, tìkanra-tìkanra pé òun ò tà, ìyá rẹ̀ ń tà. Ni òkéré fi gbá ọwọ́ ọmọdé yìí, tó já àwo rẹ̀ gbà lọ́wọ́ rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí bú ìyá rẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá. Asín gbìyànjú láti fún obìnrin yìí ní sùúrù, ṣùgbọ́n etí òdì ló fi ń gbọ́ gbogbo àlàyé Asín. Ká má fa ọ̀rọ̀ gùn lọ títí, Asín àti òkéré bẹ̀rẹ̀ sí takòrógan. Wọ́n ń bú ara wọn ní àbójú àbímú. Láìpẹ́, àwọn méjèèjì sọlúra wọn, wọ́n fìjà pẹ́ta. Ṣé Asín kò lágbára tó òkéré tẹ́lẹ̀? Èrò pé òun lè ṣe Asín bí ọṣẹ ti ń ṣojú bó bá kan tìjà ló ń jẹ́ kí ohùn òkéré le, tó sì fi sọ ọ̀rọ̀ di ìjàlàdì. Àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí lura wọn. Ẹ̀ṣẹ̀ ń kú bí òjò. Bí ọkùnrin ni àwọn méjèèjì ṣe ń jà. Wọ́n fọ́
àwọ̀ ara wọn. Wọ́n fẹsẹ̀ tú eruku sójú ọ̀run. Ariwo ń ta gèè. Gbogbo ìsọ aláwọ̀ dúró. Àwọn tí ń tà ti ń rà dáwọ́ dúró. Wọ́n wá sí ojú ìjà náà láti wòran. Òmíràn gbìyànjú láti làjà. Òmíràn sì ń dákún. Nígbà tí ìròyìn dé etí ìjàpá pé Asín àti òkéré ń jà, igi ni ìjàpá fàyọ. Ó ní òun lọ làjà. Bó ti dójú ìjà, ló bẹ̀rẹ̀ sí kó igi bo Asín ní kíkankíkan. Ló ń fi lé lákọlákọ. Ọwọ́ ìjàpá gan, ó tún le ju ti òkéré. Tó bá na òkéré ní igi ti ẹ̀ lẹ́ẹ̀kan, á da igi bo Asín ní kọ̀ṣẹ̀kọ̀ṣẹ̀ lẹ́ẹ̀mẹwàá. Nígbà tí Asín rí pé ìjàpá kò la àwọn níjà, ìjà ọ̀rẹ́ rẹ̀ ló ń gbè. Tó sì rí pé ìjàpá ń pa òun lára ju òkéré tóun bá jà lọ. Ó bá kúkú fi òkéré sílẹ̀. Ó toro mọ́ ìjàpá nímú. Ó di eyín mọ́ imú rẹ̀. Eyín Asín wọlé ṣinṣin. Ẹ̀jẹ̀ ń ṣàn gbùrù láti mú ìjàpá. Alába ń sọ igi nù. Ó mẹ́kún fi dígbe. Ó ké pè rọjà kí wọ́n gba òun lọ́wọ́ Asín. Ó fọrin sí báyìí pé. Asín tòun tọ̀kẹ́rẹ́ jó mi jó. Asín tòun tọ̀kẹ́rẹ́ jó mi jó. Àwọn lọ́jọ́ ń jà jó mi jó. Ìjà rẹ̀ mo wá là jó mi jó. Asín bù mí ní mú jẹ jó mi jó. Ẹ̀gbà mi lọ́wọ́ rẹ̀ jó mi jó. Àwò mi ń bẹ lọ́jà jó mi jó. Ẹ̀gbà mi lọ́wọ́ rẹ̀ jó mi jó. Àwò mi ń bẹ lọ́jà jó mi jó. Ó bẹ̀rẹ̀ sí bẹ Asín. Àwọn tó dúró náà ń bẹ Asín. Wọ́n dá ìjàpá lẹ́bi pé kò la ìjà náà ní tùbí ìnùbí. Ìlà akọ ló là á. Ó ń ṣe ojú ìṣáájú ọ̀rẹ́ rẹ̀ ni. Wọ́n bá a wí dáadáa. Wọ́n bẹ̀rẹ̀ sí bẹ Asín. Asín kò wojú ẹnìkan. Ó ṣàtoro mọ́ imú ìjàpá. Ó dijú pinpin. Ó gé imú rẹ̀. Ẹ̀jẹ̀ ń dà yà. Òkéré kò lè lù ú mọ́. Ẹ̀bẹ̀ nìyẹn náà bẹ́ẹ̀. Tó ń kúnlẹ̀ tó ń rá nílẹ̀. Ìjàpá kò lè fọhùn mọ́. Ẹsẹ̀ kan ayé. Ẹsẹ̀ kan ọ̀run ló wà. Asín gé imú yìí jẹ títí àfi pẹ́ú. Imú alábàáhùn bá já mọ́ Asín lẹ́nu o. Láti ọjọ́ yìí ni imú ìjàpá ti kòkó ń bọ́. Òjòró kò dára. Mo lérò wípé ẹ gbádùn ìtàn ìjàpá Asín àti òkéré yìí. Ó tún di ọjọ́ míì, ọjọ́ ore, ó dìgbà o.